0 òdo òdo ení ení tàbí ọ̀kan ọ̀kan dois èjì èjì tàbí méjì méjì tres ẹ̀ta ẹ̀ta tàbí mẹ́ta mẹ́ta quatro ẹ̀rin ẹ̀rin tàbí mẹ́rin mẹ́rin cinco àrún àrún tàbí márùn márùn seis ẹ̀fà ẹ̀fà tàbí mẹ́fà mẹ́fà sete èje èje tàbí méje méje oito ẹ̀jọ ẹ̀jọ tàbí mẹ́jọ mẹ́jọ nove ẹ̀sán ẹ̀sán tàbí mẹ́sàn mẹ́sàn days ẹ̀wá ẹ̀wá tàbí mẹ́wàá mẹ́wàá onze ọ̀kànlá ọ̀kànlá tàbí mọ́kànlá mọ́kànlá. Aqui, a palavra ọ̀kànlá
é contração de palavras Hokan, que significa palavra lê, que significa mais de, palavra ewa, que significa 10. Então, 10 mais 1 igual 11. Doze. Edila, tàbí méjìlá, Aqui, a palavra edila é contração de palavras edi, que significa 2, le, que significa mais de, palavra ewa, que significa 10. Então, 10 mais 2 igual 12. Treze. Étala, tàbí mẹ́tàlá, Aqui também, eta significa 3, le significa mais de, a ou ewa significa 10. Eta mais de ewa significa 3 mais de 10 igual 13. Quatorze. Erinla, tàbí mẹ́rìnlá, 15. Ẹ̀ẹ́dógún, tàbí mẹ́ẹ̀ẹ́dógún, Aqui, significa 5. Dínlo ou do significa menos de. Ogum significa 20. Então, menos de ogum. Menos de ogum significa 20 menos 5, que igual 15. 16. Ẹ̀rìndínlógún, tàbí mẹ́rìndínlógún, Lembra, Erin significa 4. Dínlo significa menos de. Ogún significa
20. Então, ẹ̀rin, que é 4, menos de ogún, que é 20. Então, 20 menos 4 igual 16. Dezessete, ẹ̀tàdínlógún, ẹ̀tàdínlógún, tàbí mẹ́tàdínlógún, mẹ́tàdínlógún. Aqui também, eta significa 3. Dínló significa menos de. Ogún significa 20. Então, eta menos de ogún significa 20 menos 3, que igual 17. Ogún é diferente de ogún. Ogún é uma tipo de Deus no Yoruba. 18, èjìdínlógún, èjìdínlógún, tàbí méjìdínlógún, méjìdínlógún. Dezenove, ọ̀kàndínlógún, ọ̀kàndínlógún, tàbí mọ́kàndínlógún, mọ́kàndínlógún. Vinte, ogún, ogún, tàbí okòó, okòó. No idioma Yoruba, tem outras palavras que têm mesmo letras, como ogún. Ogún significa orixá. Ogún significa remédio. Ogún significa guerra. Os sinais diacríticos nos ajudam a diferenciar essas palavras. 21, ọ̀kànlélógún, ọ̀kànlélógún, tàbí mọ́kànlélógún, mọ́kànlélógún. Ọ̀kànlélógún é contração do palavra ọ̀kan, que significa lélo, que significa mais de. É palavra ogún, que significa 20. Então, ọ̀kan mais de ogún significa 20 mais 1, que igual 21. Vinte e dois, èjìlélógún,
èjìlélógún tàbí méjìlélógún méjìlélógún. Finchi trace ẹ̀tàlélógún ẹ̀tàlélógún tàbí mẹ́tàlélógún mẹ́tàlélógún. Finchi quattro ẹ̀rìnlélógún ẹ̀rìnlélógún tàbí mẹ́rìnlélógún mẹ́rìnlélógún. Finchi cinco ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀ẹ́dọ́gbọ̀n tàbí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Aqui significa cinco. Dó ou dilo significa menos de. Ọgbọ̀n significa 30. 30 menos 5 igual 25. 26 ẹ̀rìndínlọ́gbọ̀n ẹ̀rìndínlọ́gbọ̀n. Finchi sete ẹ̀tàdínlọ́gbọ̀n ẹ̀tàdínlọ́gbọ̀n. Finchi oito èjìdínlọ́gbọ̀n èjìdínlọ́gbọ̀n. Finchi nove ọ̀kàndínlọ́gbọ̀n ọ̀kàndínlọ́gbọ̀n. Trinta ọgbọ̀n ọgbọ̀n. Trinta ọ̀kànlélọ́gbọ̀n ọ̀kànlélọ́gbọ̀n. Aqui ọ̀kan significa lélo significa mais de, ọgbọ̀n significa 30. Então 30 mais 1 igual 31. 32 èjìlélọ́gbọ̀n èjìlélọ́gbọ̀n. 33 ẹ̀tàlélọ́gbọ̀n ẹ̀tàlélọ́gbọ̀n. 34 ẹ̀rìnlélọ́gbọ̀n ẹ̀rìnlélọ́gbọ̀n. 35 àrùndínlógójì àrùndínlógójì. Aqui àrùn significa 5. Dínló significa menos de. Ogójì significa 40. Então 40 menos 5 igual 35. 36 ẹ̀rìndínlógójì ẹ̀rìndínlógójì. 40 menos 4 significa 36. 37 ẹ̀tàdínlógójì ẹ̀tàdínlógójì.
38 èjìdínlógójì èjìdínlógójì 39 ọ̀kàndínlógójì ọ̀kàndínlógójì 40 ogójì ogójì. Aqui, ogójì é contração do palavras ogún é méjì. Ogún significa 20. Méjì significa 2. Então, ogún em 2 vezes. Ogún em 2 vezes. Ogójì. 41 ọ̀kànlélógójì ọ̀kànlélógójì. Ọ̀kan significa lélo significa mais de ogójì significa 40. Então 40 mais 1 igual a 41. Quarenta é 2 èjìlélógójì èjìlélógójì. 43 ẹ̀tàlélógójì ẹ̀tàlélógójì. 44 ẹ̀rìnlélógójì ẹ̀rìnlélógójì. 45 àrùndínláàádọ́ta àrùndínláàádọ́ta. Àrùn significa 5. Dínlá significa menos de. Àádọ́ta significa 50. Então 50 menos 5 igual a 45. 46 ẹ̀rìndínláàádọ́ta ẹ̀rìndínláàádọ́ta. 47 ẹ̀tàdínláàádọ́ta ẹ̀tàdínláàádọ́ta. 48 èjìdínláàádọ́ta èjìdínláàádọ́ta. 49 ọ̀kàndínláàádọ́ta ọ̀kàndínláàádọ́ta. 50 àádọ́ta àádọ́ta. Aqui, àádọ́ta é contração do palavras ha ou ewa, que significa 10. Dó ou dínló, que significa menos de. Ota ou ogota, que significa 60. Então, 10 menos de 60 igual 50. 51 ọ̀kànléláàádọ́ta ọ̀kànléláàádọ́ta. Aqui, ọ̀kan significa lela significa mais de.
Àádọ́ta significa 50. Então, 50 mais 1 igual a 51. 52. Èjìléláàádọ́ta. Èjìléláàádọ́ta. 53. Ẹ̀tàléláàádọ́ta. Ẹ̀tàléláàádọ́ta. 54. Ẹ̀rìnléláàádọ́ta. Ẹ̀rìnléláàádọ́ta. 55. Àrùndínlọ́gọ́ta. Àrùndínlọ́gọ́ta. Aqui, àrùn significa 5. Dilo significa menos de. Ogota significa 60. Então, 60 menos 5 igual a 55. 56. Ẹ̀rìndínlọ́gọ́ta. Ẹ̀rìndínlọ́gọ́ta. 57. Ẹ̀tàdínlọ́gọ́ta. Ẹ̀tàdínlọ́gọ́ta. 58. Èjìdínlọ́gọ́ta. Èjìdínlọ́gọ́ta. 59. Ọ̀kàndínlọ́gọ́ta. Ọ̀kàndínlọ́gọ́ta. 60. Ọgọ́ta. Ọgọ́ta. Aqui, ọgọ́ta é contração do palavra ogó ou ogún, que significa 20. É palavra ọ̀tá ou meta, que significa 3. Então, 20 em 3 vezes igual a 60. 61. Ọ̀kànlélọ́gọ́ta. Ọ̀kànlélọ́gọ́ta. Ọ̀kàn significa 1. Lílo significa mais de. Ọgọ́ta significa 60. 60 mais 1 igual a 61. 62. Èjìlélọ́gọ́ta. Èjìlélọ́gọ́ta. 63. Ẹ̀tàlélọ́gọ́ta. Ẹ̀tàlélọ́gọ́ta. 64. Ẹ̀rìnlélọ́gọ́ta. Ẹ̀rìnlélọ́gọ́ta. 65. Àrùndínláàádọ́rin. Àrùndínláàádọ́rin. Àrùn significa 5. Dínlá significa menos de. Àádọ́rin significa 70. Então, 70 menos 5 igual a 65. 66. Ẹ̀rìndínláàádọ́rin.
ẹ̀rìndínláàádọ́rin, sessenta-sete, ẹ̀tàdínláàádọ́rin, ẹ̀tàdínláàádọ́rin, sessenta-e-oito, èjìdínláàádọ́rin, èjìdínláàádọ́rin, sessenta-e-nove, ọ̀kàndínláàádọ́rin, ọ̀kàndínláàádọ́rin, setenta, àádọ́rin, àádọ́rin. Àádọ́rin é contrações de palavras a ou ewa, que significa 10. Dó ou din, que significa menos de. Orin ou ogorin, que significa 80. Então, 80 menos 10 igual a 60. 71, ọ̀kànléláàádọ́rin, ọ̀kànléláàádọ́rin. Ọ̀kan é léla significa mais de, e àádọ́rin significa 70. Então, 70 mais 1 igual a 71. 72, èjìléláàádọ́rin, èjìléláàádọ́rin. 73, ẹ̀tàléláàádọ́rin, ẹ̀tàléláàádọ́rin. 74, ẹ̀rìnléláàádọ́rin, ẹ̀rìnléláàádọ́rin. 75, àrùndínlọ́gọ́rin, àrùndínlọ́gọ́rin. Aqui, àrùn significa 5, dínlọ́ significa menos de, ọgọ́rin significa 80. Então, 80 menos 5 igual a 75. 76, ẹ̀rìndínlọ́gọ́rin, ẹ̀rìndínlọ́gọ́rin. 77, ẹ̀tàdínlọ́gọ́rin, ẹ̀tàdínlọ́gọ́rin. 78, èjìdínlọ́gọ́rin, èjìdínlọ́gọ́rin. 79, ọ̀kàndínlọ́gọ́rin, ọ̀kàndínlọ́gọ́rin. 80, ọgọ́rin, ọgọ́rin. Ọgọ́rin é contrações de palavras ogún, que significa 20, orin, que significa 4. Então, 20 é 4 vezes igual
80, 81, ọ̀kànlélọ́gọ́rin, ọ̀kànlélọ́gọ́rin. Ọ̀kan significa lelo significa mais de, ọgọ́rin significa 80, 80 mais 1 igual 81, 82, èjìlélọ́gọ́rin, èjìlélọ́gọ́rin. 83, ẹ̀tàlélọ́gọ́rin, ẹ̀tàlélọ́gọ́rin. 84, ẹ̀rìnlélọ́gọ́rin, ẹ̀rìnlélọ́gọ́rin. 85, àrùndínláàádọ́rùn, àrùndínláàádọ́rùn. Aqui, àrùn significa 5, dínlá significa menos de, àádọ́rùn significa 90. Então, 90 menos 5 igual 85. 86, ẹ̀rìndínláàádọ́rùn, ẹ̀rìndínláàádọ́rùn. 87, ẹ̀tàdínláàádọ́rùn, ẹ̀tàdínláàádọ́rùn. 88, èjìdínláàádọ́rùn, èjìdínláàádọ́rùn. 89, ọ̀kàndínláàádọ́rùn, ọ̀kàndínláàádọ́rùn. 90, àádọ́rùn, àádọ́rùn. Aqui, a significa 10, do significa menos de, ọ̀rún ou ọgọ́rùn significa 100. Então, 100 menos 10 igual 90. 91, ọ̀kànléláàádọ́rùn, ọ̀kànléláàádọ́rùn. Ọ̀kan significa lela significa mais de, àádọ́rùn significa 90. Então, 90 mais 1 igual 91. 92, èjìléláàádọ́rùn, èjìléláàádọ́rùn. 93, ẹ̀tàléláàádọ́rùn, ẹ̀tàléláàádọ́rùn. 94, ẹ̀rìnléláàádọ́rùn, ẹ̀rìnléláàádọ́rùn. 95, àrùndínlọ́gọ́rùn,
Árùndínlọ́gọ́rùn. Aqui, árùn significa 5. Dínlọ́ significa menos de. Ọgọ́rùn significa 100. Então, 100 menos 5 igual 95. 96. Ẹ̀rìndínlọ́gọ́rùn. Ẹ̀rìndínlọ́gọ́rùn. 97. Ẹ̀tàdínlọ́gọ́rùn. Ẹ̀tàdínlọ́gọ́rùn. 98. Èjìdínlọ́gọ́rùn. Èjìdínlọ́gọ́rùn. 99. Ọ̀kàndínlọ́gọ́rùn. Ọ̀kàndínlọ́gọ́rùn. 100. Ọgọ́rùn. Ọgọ́rùn. Ọgọ́rùn é contração do palavras ogó ou ogum, que significa 20. Palavra orun ou marrom, que significa 5. Então, 20 em 5 vezes igual 100. Cento e um. Ọ̀kànlélọ́gọ́rùn. Ọ̀kànlélọ́gọ́rùn. Ọ̀kan significa 1. Lélọ́ mais de. Ọgọ́rùn 100. Então 100 mais 1 igual 101. Cento e dois. Èjìlélọ́gọ́rùn. Èjìlélọ́gọ́rùn. 103. Ẹ̀tàlélọ́gọ́rùn. Ẹ̀tàlélọ́gọ́rùn. 104. Ẹ̀rìnlélọ́gọ́rùn. Ẹ̀rìnlélọ́gọ́rùn. 105. Àrùndínláàdọ́fà. Àrùndínláàdọ́fà. Àrùn significa 5. Dínlá significa menos de. Àádọ́fà significa 110. Então, 110 menos 5 igual 105. 106. Ẹ̀rìndínláàdọ́fà. Ẹ̀rìndínláàdọ́fà. 107. Ẹ̀tàdínláàdọ́fà. Ẹ̀tàdínláàdọ́fà. 108.
108. Èjìdínláàádọ́fà. Èjìdínláàádọ́fà. 109. Ọ̀kàndínláàádọ́fà. Ọ̀kàndínláàádọ́fà. 110. Àádọ́fà. Àádọ́fà. A significa 10. Do significa menos de. Ofa ou ogofa significa 120. Então, 120 menos 10 igual 110. 120. Ọgọ́fà. Ọgọ́fà. Ogún significa 20. Ọ̀fà ou mẹ́fà significa 6. Então, 20 em 6 vezes igual 120. 130. Àádóje. Àádóje. A significa 10. Do significa menos de. Oje ou ogóje significa 140. Então, 140 menos 10 igual 130. 140. Ogóje. Ogóje. Ogún significa 20. Oje ou méje significa 7. Então, 20 é 7 vezes igual 140. 150. Àádọ́jọ. Àádọ́jọ. A significa 10. Do significa menos de. Ọjọ́ ou ọgọ́jọ significa 160. Então, 160 menos 10 igual 150. 160. Ọgọ́jọ. Ọgọ́jọ. Ogún significa 20. Ọjọ́ ou médio significa 8. Então, 20 em 8 vezes igual 160. 170. Adoção. Adoção. A significa 10. Do significa menos de. Oção ou ogoção significa 180. 180 menos 10 igual 170. 180. Ọgọ́sàn.
ọgọ́sàn. Ọgọ́ ou ogún significa 20. Ọ̀sán ou mẹ́sàn significa 9. Então, 20 é 9 vezes. Significa 180. Cento e 90. Ẹ̀wàdínnígba. Ẹ̀wàdínnígba. Ẹ̀wá significa 10. Dín significa menos de. Igba significa 200. Então, 200 menos 10 igual 190. 200. Igba. Igba. 300. Ọ̀ọ́dúnrún. Ọ̀ọ́dúnrún. 400. Irinwó. Irinwó. 500. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 600. Ẹgbẹ̀ta. Ẹgbẹ̀ta. 700. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 800. Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin. 900. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. 1000. Ẹgbẹ̀rún. Ẹgbẹ̀rún.